Faso coming up every TV evening on Ataishi Africa TV. Ajanabo Gefon Ojaja. Ajanabo Gefon Ojaja. Kilo sele nbe. Kini tumo re. Bawo lo se ri. E je ka wo oro ti Faso toni. Ka yo ninu odu ose lotun. Oturupon losin. Ta pe ni ose oturupon tabi ose kefon. Nibi ti ifa tin ba wa soro. Ti ba tin kilo fun wa. Iwe ka sora. Ka ma tori a lowo tabi alola tabi anipo tabi alagbara. Ka so pe nkan o se ri la se. Kala o ka ni nta ni un gun wa. A fe se nkan o se ri. Teyan ba se nkan o se ri. Oju re a ri nkan o ri. Ifa ni apo ekun ki sakala si omode. Aduwa fun laberin jo ajana. Eleyi to lowo lowo to lo la la la. To lohun o gefon lesin. Labenjo ajana. O ni owo. O ni ola. O la la la. O ti ni gbogbo nkan to ye keyan ni. Ese o lo nka. Awon iyawo o niye, omo o niye, awon tin sigba lodo re o niye. O ni ile repete. Oloro ni gbogbo teyan ni loni. O wa di ojo kan o lohun fe bori ohun won o si sodun owo papo o sodun owo awon ogbori pe won sodun owo e won o sodun owo won o si bori ohun esin gigun to hun gun ti su ohun o efon loku to hun fe gun efon we mama gefon olohun o gefon o ba ni pe gbogbo awon de lujo pe kan wa lo mu efon laaye wa fohun gbogbo awon de owo o pe kini itumo eleyi ta won ba se eleyi tan ba je pe jamba baba lati be bawo la won se bawo la won se moribo awon kan ye ranu won sugbon enikan benu won to hun je ko ohun ko loro si lohun ohun e nkan kan ki fi laya ohun so fun labenjo oni ohun yo na lowo sugbon ohun me fun wa fun laye bi leje lo nu gbonu o si fi ogun o fi di efon o mu efon wa loto won so efon mole ngba to di ijo kan ti ojo pe to fe sodun to ti bere si ninawo won tin je won tin mu bo se ni asiko to to won o gefon nu awon eyan pe ko dakun awon aya re awon eyan re won ni ko ma gefon ko jo ko ma gun olohun ogun bi o si ni onibe nbe kan onibe nbe yi ohun ni ma gbogbo oro to ni bembe yi ba ti so e ma fi ohun ni bembe yi ma se iwuri fun awon ohun to ni bembe yi ma so jade yo ma wu lori to ba ti wu lori awon ni ti koriya ti o fi se n to ko tutun fe ju apa re lo ni ohun bembe ba ti bembe gol bolu ti ba n pe ajana bo gefon o jaja ajana bo gefon o jaja ohun jaja bo se lowo to yi bo se ta mo efon nu o ta mefon itinjo titin kiri arin gboro ta won yan tin o ti won tin o ti won tin o le kan na ogun ti won fi mu efon bo ogun se ka loju efon nu bi efon se so ajana oke o fi wo gba bo se gbo tutu mo lenu bi ajana se fowo tutu le ranu eran ba ko ri dagbo pada eran ba lo opo in wo iyoku ajana in wo lo nu ko ni bo se fi aigboran ati tinu mi ni se bo se fi ko bara re nu towo re ko se kuku oro nu olodumare o ni je ka kuku oro a ni fo ara fa iyonu funra wa ajana bo gefon ojaja igbaja na ta mefon lo ba beran lo igbaja na ta mefon le ran bo ba eran ko ba gbe lo igbaja na ta mefon eran ko gbe lo e ri bi ogun aye oni ja wa o e laboru e laboye e labo sise.